jẹ́ kí ògo mi tàn. Olúwa nígbà táyé yí o. Nígbà táyé yí. Táyé ṣe ń yí. Tógo rẹ̀ ń wọ̀ mí. Jẹ́ kí ògo mi tàn. Agbanilágbàtàn. Agbanilágbàtàn. Nígbà táyé yí o. Tógo rẹ̀ ń wọ̀ mí. Jẹ́ kí ògo mi tàn. Olúwa. Nígbà táyé yí. Táyé darúgbó lọ. Jẹ́ kí ògo wa tàn. Agbanilágbàtàn. Ìgbà táyé yí o, tógo rẹ̀ ń wọ̀ mí, jẹ́ kí ògo wa tàn. Olúwa nígbà táyé yí o. Nígbà táyé yí, tógo rẹ̀ ń wọ̀ mí, jẹ́ kí ògo mi tàn. Agbanilágbàtàn. Nígbà táyé yí o, Táyé ṣe ń yí, tógo rẹ̀ ń wọ̀ mí, tógo rẹ̀ ń wọ̀ mí. jẹ́ kí ògo mi tàn. Olúwa. Amen. God bless you all in Jesus' name. Mo gbà ní àdúrà fún ọ, ojú ọtún rí Sunday tòní yóò rí òpin rẹ̀ lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ wípé Sunday márùn tó ń bẹ nínú oṣù yìí a pè ní 5 prophetic Sunday. Ọ̀rọ̀ yìí a ó ṣiṣẹ́ ìránṣẹ́ lórí ẹ̀mí àfi àkókò ẹni ṣòfò. And when we are talking about spirit, spirit is not what you can see with your naked eyes. Ẹ̀mí jẹ́ nǹkan tí kò ṣe fi ojú rí. Ṣùgbọ́n báwo ni àwọn ẹ̀mí ṣe máa ń ṣiṣẹ́ tí wọ́n máa ń mú kí ènìyàn wá ayé asán tí wọ́n sì máa ń mú kí ènìyàn lọ bẹ́ẹ̀. Nínú ìwé mímọ́ Bíbélì sọ nǹkan kan wípé ìsọ̀rí àwọn ènìyàn mẹ́ta kan, balógun kan àti baálẹ̀ kan rin ìrìn àjò. Ó fún àwọn kan ní mínà méjì, ó fún ẹnìkan ní mínà márùn-ún, ó sì fún ẹnìkan ní mínà kan. Ìtó túmọ̀ sí wípé gbogbo ènìyàn tí ó wà nínú ayé pátá ni Ọlọ́run fún ní ògo kan tàbí òmíràn, ṣùgbọ́n ohun tó fún olúkúlùkù yàtọ̀tọ̀ sí ara wọn. Ó fún àwọn kan ní márùn-ún, ó fún àwọn kan ní méjì, ó fún ènìyàn kan ní ẹyọ kan. Ṣùgbọ́n ẹni tó gba ẹyọ kan yẹn ó rí tiẹ̀ mọ́lẹ̀, ẹni tó gba méjì ó ṣiṣẹ́ kùnú ó di mẹ́rin, ẹni tó gba márùn-ún ó ṣiṣẹ́ kùnú tiẹ̀ ó di mẹ́wàá. Ìtó túmọ̀ sí wípé ẹnikẹ́ni tí a bí láti inú obìnrin kò ní ẹ̀tọ́ láti dá Ọlọ́run lẹ́bi torí ohun tó fi láti wà lára rẹ̀. Ohun tó máa fi jẹ́ ènìyàn láyé ó ń bẹ ní ara rẹ̀. Ẹ̀mí tí mo wá ń sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́wọ́ yìí ó jẹ́ ẹ̀mí tí a máa gbàdúrà kíkankíkan lórí ẹ̀ lónìí. Lẹ́yìn tí a bá parí tòní tó bá tún di Sunday tó ń bọ̀, how to continue lórí another topic under the same topic. Mo gbà ní àdúrà fún yín lórúkọ Jésù, ìgbé ayé rẹ nínú ayé kan ṣo tó wáyé kò ní dàbí ejò tó kọjá lórí àpáta tí kò nípa. Ìbànújẹ́ máa ń bá mi nígbà tí bá rí àwọn ènìyàn tó jẹ́ ọmọ ológo èyí tó ń ṣẹ̀sìn kiri láàrin títì. Ní ọjọ́ kan arákùnrin kan ó gbé ṣáàtì tán máa ń tà ní skul yẹn, ó gbé wá sí skul ọ̀dọ̀ wa, ó fẹ́ ta ṣáàtì. Ìgbà tí mo rí ìwé yẹn gbé wá jẹ́ kí n wò. Lótìtọ́ ní gbogbo ṣáàtì tó fẹ́ tà yìí dára, ṣùgbọ́n bí mo ṣe súnmọ́ láti gba ọ̀kan lára ṣáàtì lọ́wọ́ ẹ̀ ni Ọlọ́run ṣí àṣírí ògo tó gbé wáyé hàn mí. Ẹ̀rù bà mí. Olúwa wá jẹ́ kó di mímọ̀ fún mi pé ẹni tó rí tó ń ta ṣáàtì kiri ní skul yìí, ẹni tó yẹ kó máa kọ̀ntró ẹgbẹgbẹ̀rún ènìyàn ni. Ṣùgbọ́n ẹ wo iṣẹ́ tí ayé gbélé lọ́wọ́. Ó yẹ ká tètè bá ẹ̀mí yìí jà
kó tó di wípé ògo ó expire mọ́ ènìyàn lára. Now tí n bá fẹ́ spell man fún ẹ is M-A-N and for money Y-A is afternoon, N is night, òwúrọ̀, ọ̀sán, alẹ́. Ìtumọ̀ ènìyàn lóyìnbó nìyẹn. Man simply means M morning, A afternoon, Y N is night. Jésù olùgbàlà ó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ at the age of 30 years. Dáfídì jọba at the age of 30 years. Solomon jọba at the age of 30 years. Mo wá pín sí ọ̀nà mẹ́ta. M is 30. Afternoon, which is A, is 60. Y N is 90. Kéèyàn tó pé 30 years ó gbọ́dọ̀ ti mọ ibi tó ń lọ ní ayé. Ó gbọ́dọ̀ ti máa ṣírí ìrìn àjò ọjọ́ ọ̀la rẹ̀. Ó gbọ́dọ̀ ti mọ bí ọ̀la yóò ṣe rí. So at the age of 30 years, ní orí ọ̀fẹ́ ó lè máa báṣẹ́ ẹ̀ lọ, ó lè máa tẹ̀síwájú. Ṣùgbọ́n àkókò gangan tó yẹ kí ìbújáde ògo ènìyàn farahàn láyé ó bẹ̀rẹ̀, ó kéré pé ó bẹ̀rẹ̀ at the age of 30 years. Bàbá wa Jésù olùgbàlà ó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ní 30 years, ó ṣe é fún 33 years. Ṣòwárí 3 years orí ẹ̀yẹ ni mo pín sí ọ̀nà mẹ́ta, M-A-N, which is morning, afternoon and night. Tó bá wá wo ayé rẹ tó bá rí wípé ohun tí ọjọ́ orí rẹ nílò, ibi tó yẹ kí ọjọ́ orí rẹ ti dé, tàbí tó yẹ kí ọjọ́ orí rẹ ti máa gbé ṣe, ọ̀tá ti gbé sá fún ẹ tàbí ogun gbé sá fún ẹ, o nílò láti yí àdúrà rẹ padà. Òun ni àwọn olórin yẹn ṣe kọrin fún wa wípé nígbà tí ayé yí tógo ẹ̀ ń wọ́ mí, ìwàsáyé tiwa gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Gbọ́ eléyìí dájú. Tó bá jẹ́ pé ní tòótọ́ Ọlọ́run ló rẹ wá sínú ayé, ní tòótọ́ lọ́lọ́run dẹ̀ ní ètò kan fún ayé rẹ láti ṣe nínú ayé. Mo fẹ́ ju question yìí sí gbogbo èèyàn. Ǹjẹ́ tí ènìyàn ò bá mú ìdí ìwàsáyé rẹ̀ ṣẹ, ǹjọ́ lè make heaven? Mo fẹ́ ká jẹ́ kájọ ro ìbéèrè yìí ní ọkàn ara wa. Ọlọ́run rẹ wá sínú ayé, okay, you are an evangelist. Ó dẹ̀ gbọ́dọ̀ win 200 souls fún Ọlọ́run. Bí èèyàn bá wá sínú ayé as an evangelist tí ó dẹ̀ wá win soul tí Ọlọ́run fẹ́ kó win, ǹjọ́ lè dé ọ̀run gba èrè? Òun ni mo ṣe tú àṣírí ènìyàn ní òyìnbó fún wa. Lótìtọ́ ènìyàn ní òyìnbó is human being, but nínú Bíbélì níbikíbi tí a bá ti fẹ́ dárúkọ ènìyàn man ní Bíbélì máa ń lò. Wá gbọ́ mi, òwúrọ̀ ọjọ́ ayé rẹ kí ló fi ṣe? Ọ̀sán rẹ tó wà lọ́wọ́lọ́wọ́ kí ló fi ṣe? Alẹ́ ló dẹ̀ ń wò lọ́ọ̀kan yìí. So nítorí ìdí èyí ènìyàn máa ń sá eré lórí ọ̀rọ̀ ayé ara ẹ̀. Tó bá rí wípé ọjọ́ orí rẹ ń dàgbà, ohun tó sì yẹ kí ọjọ́ orí rẹ ní lọ́wọ́ kò ní lọ́wọ́, èrè lẹ́sẹ̀ rẹ̀. Dùọ́kà lídà bọ́sùn dáfàdáríà, gbogbo ẹ̀yin ọjọ́ orí tó ń sun ẹkún, tó fi ẹkún ìrìn àjò, lórúkọ Jésù Kristi Olúwa sọ ẹkún yín di ẹ̀rín lónìí. Ṣẹ́rí lórí ẹ̀mí àfàkókò ẹni ṣòfò yìí, tó o bá ń ṣiṣẹ́ kan lọ́wọ́, ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùn-ún, tí iṣẹ́ yìí ò bá fọhùn lórí ọjọ́ orí rẹ, kó mú ògo àti àṣírí ìwàsáyé rẹ ṣẹ, wádìí lórí ẹ̀. Mo ti sọ lórí ìwádìí tipẹ́. Jẹ́ ká lọ wo ìwé mímọ́. Ọ̀nà mẹ́ta ni màá ṣí Bíbélì sí fún wa lówùrọ̀ yìí. Number 1, òun láwùrán nínú Genesis chapter 17. Ìwé Genesis orí 17. Ọjọ́ orí rẹ ò ní ṣẹ̀sìn.
Genesis chapter 17. Mo gbà ní àdúrà fún ẹ wípé gbogbo ìwọ tó ti fi ẹkún ìrìn àjò ọjọ́ orí lórúkọ ńlá ti Jésù Kristi ti Násárẹ́tì, Olúwa yóò sọ di ẹ̀rí mọ́ ẹ lọ́wọ́ lónìí lórúkọ Jésù. Jẹ́ ká wò láti verse 5 sí ìsàlẹ̀. Yes. Bẹ́ẹ̀ ni a kì yóò pe orúkọ rẹ ní Ábúráhámù. Dúró mà. A kì yóò pe orúkọ rẹ ní Ábúráhámù. Abraham. Nígbà wo ni Ọlọ́run, ọmọ ọdún mélòó ni Abraham pé kó tó gbọ́ ohùn yìí? 90 years. Tó bá bẹ̀rẹ̀ láti verse 1. And Abraham was 90 years old and 99 years. Rather, 99 years. And the Lord appeared to Abraham and said unto him, I am the Almighty God. Walk before me and be thou perfect. Be thou what? Perfect. Kí ló fà á? Nígbà tí Abraham kúrò ní ìdílé bàbá rẹ̀, ó ti fẹ́ Sarah nígbà yẹn. Sarah ò dẹ̀ lóyún, wọ́n jọ jáde kúrò ní ìdílé bàbá rẹ̀ ni. Kí ló fà á tí àṣírí ò tí ì tú sọ́wọ́ Abraham nígbà yẹn pé Abraham simply means single. Abraham túmọ̀ sí bàbá orílẹ̀-èdè. Ẹ̀mí yẹn ti fi àkókò Abraham ṣòfò. Ní ọjọ́ tí Ọlọ́run yí orúkọ Abraham padà sí Abraham, tó bá lọ ka next five sí ẹ̀, next chapter yẹn òun ni Sarah lóyún. Immediately tí a yí orúkọ rẹ̀ kúrò ní Abraham tó di Abraham, àwọn gẹ́gẹ́ Olúwa gbé Abraham lẹ́sẹ̀kẹsẹ̀ Sarah lóyún, which means nínú orúkọ Abraham ní ẹ̀mí àfàkókò ẹni ṣòfò sá pamọ́ sí. Ènìyàn ti pé ọdún 90 years kò dẹ̀ ní ọmọ láyé. Ẹ̀mí burúkú, ẹ̀mí àfàkókò ẹni ṣòfò. Kí ni Olúwa wá sọ bẹ́ẹ̀? Bí kò ṣe Ábúráhámù. A kì yóò pè ọ́ ní Abraham mọ́. Ní orúkọ rẹ yóò máa jẹ́. Máa gbọ́ ní chapter 15 yẹn, Abraham sunkún, Olúwa mo máa ń darúgbó lọ. Ṣé mi kì yóò lọ́mọ láyé nígbà wo ni wọ́n pèsè fún ilé mi? Lọ́lọ́run ṣe wá wò pé gbọ́n náà. Let me now search. What is the source of this battle? Ọlọ́run ṣe wá rí pé Abraham yẹn orúkọ òrìṣà ni. Torí bàbá àwọn òrìṣà ló ń bọ̀. But tí a bá yí kúrò ní Abraham sí Abraham, ó di kí ni bàbá ènìyàn púpọ̀. Ẹ wá wo iye ọdún. So lẹ́yìn ọdún tó tẹ̀ 100 years, Abraham ti gé 99 years bí. The following year, which is 100 years, ni Sarah lóyún ló bímọ. Ṣé wá rí pé ẹ̀mí burúkú ni ẹ̀mí yìí? Tẹ́yìn ò bá tètè wá. Náà ǹjẹ́ wá lè sọ fún mi, ǹjẹ́ Abraham dúró jẹun ọmọ? Ṣó dúró jẹun ọmọ? Number 2, nínú ẹni tí màá tún fi ṣe sample fún wa, nínú ìwé mímọ́, orúkọ ẹ̀ ni Moses. Mose. Nínú ìwé Númérì orí 20 ẹsẹ̀ 8. Mú ọ̀pá nì. Mú ọ̀pá nì. Kí o sì pe ìjọ àwọn ènìyàn jọ. Pé ìjọ àwọn ènìyàn jọ. Ìwọ. Àti Áárónì arákùnrin rẹ. Gbọ́ mi. Ìgbà tí Ọlọ́run máa pe Mósè, ó jẹ́ ọmọ kíni? 100 ọdún, 80 years. 80 years ló bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Gbogbo ìgbà tó fi wà ní Egypt, 40 years ló pé tí wàhálà àti ìdààmú ṣẹlẹ̀ tó fi sá lọ sí ọ̀dọ̀ Jethro àná rẹ̀. Nígbà tí ìpè rẹ̀ máa wá fìdí múlẹ̀, ó yá bẹ̀rẹ̀ iṣẹ́ wa yóò jẹ́ 80 years of age. Now ẹ wá gbẹni tí a fi arúgbó ara pè ní ọmọ 100 ọdún. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ló wá yẹ kó ṣiṣẹ́ kó má jẹ iṣẹ́? Ẹ̀mí yẹn fi àkókò Mósè ṣòfò débi wípé 40 years ló fi ń kó àwọn ènìyàn lọ ní aginjù plus 80 years ṣe 120. At the end of the day, ọmọ tí Sìpórà bí fún Mósè, a ò gbórúkọ wọn dòní. Ẹni ẹlẹ́ni ló padà wá gbé ipò Mósè tí ṣe Joshua. Ẹ̀mí àfàkókò ẹni ṣòfò. Ẹ jẹ́ kí gbogbo ènìyàn mádùú àdàkálìbò súndà fàdàlíà ká bá ẹ̀mí yìí jà. Ọjọ́ orí ń lọ.
bí ilẹ̀ ṣe mọ́ tí ilẹ̀ ń ṣú ọjọ́ kan kúnnú ọjọ́ ayé rẹ̀ ó kéré sí òun dàgbà sí lójoojúmọ́ ni nàìjíríà dọ́lì àtẹ́tẹ́ kéde libosua fi ẹ̀mí yìí fi bú nínú ayé rẹ̀ gbùdú àyíká lẹ́gẹ̀dú ọ̀tọ́tún náà dàfàdálíà ẹ̀mí yìí bá ti Mósè jẹ́ gbé ọ̀pá sókè mú àwọn ènìyàn yìí lọ sí aginjù tó bá ti wá déwájú àpáta ohun tó ṣe ni wípé Ọlọ́run lè má sọ fún Mósè Jésù ní àpáta tó wọ́ lọ sí aginjù yìí wọn kì í nà torí ọ̀rọ̀ ní orúkọ rẹ̀. Speak to the rock, prophesy to the rock. Rock, I prophesy to you, bring forth the water, and immediately the rock is going to answer. Inú mi ru láti inú ọkàn wa nítorí ẹ̀mí ti bà ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́. I have come across a lot of people troubling with this spirit. Ẹ̀mí àfàkókò ẹni ṣòfò, and they carry biggest glory. That they were endowed with the gift of God, and that spirit silenced them. Go and speak to the rock. Títí Mósè bí Mósè ṣe gbéra tó lọ sí di àpáta ẹ̀mí ìwọ̀nú ẹ̀. Pé ìwọ o ti lo 40 ọdún afẹ́wèsì rẹ̀ mọ́ ẹ lọ́wọ́ wáyé. Lẹ́sẹ̀kẹsẹ̀ Ọlọ́run ní kó sọ̀rọ̀ sí àpáta níbi tó ń kà fún wa ìwé nọ́mbà yìí. Ṣùgbọ́n nígbà tó máa déwájú àpáta yẹn ẹ̀mí yẹn ti wọ inú ẹ̀. Ẹ̀mí tó ti bà ní ìran wọn láti Genesis chapter 49. Nígbà tí Jacob ń súre fún àwọn ọmọ rẹ̀ lọ́wọ́ ó ní Léfì òun Símónì ó ní arákùnrin ni wọ́n mú èlò ìkà ní ìdá wọn ó ní gírímọ̀nkáì wọn ní wọ́n pa arákùnrin kan ó ní kíni ọlá mi má ṣe dàpọ̀ mọ́ wọn instead of them to pray hard. But at the end of the day, gbàtí Mósè máa wá mú àṣírí yìí ó ti bọ́ sórí. In the book of Deuteronomy chapter 33, Mósè mú àṣírí ó ní Olúwa ajẹ́m tó ṣẹlẹ̀ ní èpè ọjọ́ sí ló ń ja ìran Léfì láti ẹnu Jákọ́bù. Ó wá bẹ̀rẹ̀ àdúrà ó ní jẹ́ kí Rúbẹ́nì kí ó yè kí ó má ṣe kú mọ́. Ó ní bìkan gbà tó kan ní Léfì ó ní Néfì ó ní ìránṣẹ́ ọba wọn ó ní wọ́n fi ìyá àti bàbá wọn sílẹ̀ wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ èèyàn fi ìyá àti bàbá ẹ̀ sílẹ̀ ṣiṣẹ́ Olúwa kò dẹ̀ tún jèrè Olúwa. He spent a lot of years in the wilderness. At the end of the day, the spirit of time waster wasted his age. Ó fi ọjọ́ orí ẹ̀ ṣòfò. Níbo ni ẹ̀mí ìsápamọ́ sí ẹnu iṣẹ́? Iṣẹ́ wo ló ṣe fún ọdún méje ọdún mẹ́jọ tó rówó ra lẹ́nu ẹ̀? Iṣẹ́ wo ló ṣe? Ilé wo ló gbé fún 20 ọdún 30 ọdún? Ìyẹn ti ẹ̀dùn ẹ̀. Bó bá ti ń gbélé tó ọdún 5 ọdún 6 ọdún 7 tó jẹ́ pé owó oúnjẹ nìkan ni ó ń yọ àti kúrò nílé tó bá fẹ́ kúrò nínú ilé yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ bùkátà mi àtúndé tí wàá kó owó lé lórí be prepared to pray. Ẹ̀yin ẹ̀mí wọ̀nyẹn má fi àkókò mi ṣòfò sínú ilé yìí. So nítorí àkókò mi ẹnì kẹta tí màá sọ̀rọ̀ rẹ̀ ní Gèhásì ẹni tó bá wòlíì Ọlọ́run ṣiṣẹ́ wà nígbà tí Elisha bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ wọn jọ ń sáré kiri pẹ̀lú Gèhásì. Ìkàdọ́dún ọ̀yẹ̀lẹ́jì bọ̀ sódà fàdàlíà in the book of 2 Kings chapter 5 verse 25 to 27 báyìí sáré ka ibẹ̀ yẹn. Ṣùgbọ́n ó ń wọ inú ilé lọ. Ó wọ inú ilé lọ. Ó sì dúró níwájú Olúwa rẹ̀. Ó dúró níwájú Elisha. Elisha sì fún pé. Elisha wípé. Gèhásì. Níbo ni ìwọ ti ń bọ̀? Ó níbo ló ti ń bọ̀? Òun sì wí pé. Ìránṣẹ́ rẹ kò lọ ibikíbi. Ìránṣẹ́ rẹ kò lọ ibikíbi ẹ̀mí yẹn dé. Òun sì wí fún pé. Ó wí fún pé. Ọkàn mi kò wá bá ọ lọ. Bó ṣe lọ tó lọ gbá tí mo kọ̀ sí kíni Námánì lọ́rùn ni mo ṣe kíni ni mo ti rí ọ. Yes. Nígbà tí ọkùnrin náà fi yí padà kúrò nínú kẹ̀kẹ́ rẹ̀. Láti pàdé rẹ̀. Yes. Èyí á ṣe àkókò láti gba fàdákà. Ṣé àkókò ní fún ẹ? O tí ì gba kíni iná Ọlọ́run, o tí ì gbàṣẹ Ọlọ́run, o tí ì ní ẹ̀bùn ẹ̀mí òun lé owó kiri. Láti gba aṣọ. Ṣé àkókò ní fún ọ? Instead of you to pursue the gift of God and the power of God. Èmi tẹ̀lé bàbá mi Elijah mo dẹ̀ gbá ohun tó yẹ kí n gbà. Ìṣẹ́gun méjì agbára rẹ̀ ìwọ ò lè pa yẹ kó gbà yẹ owó ló lè pa káàkiri. Yes. Àti ọgbà olífì. Yes. Àti ọgbà àjàrà. Àti àgùntàn. Verse 27 torí àkókò wa. Nítorí náà. Ẹ̀tẹ̀ Námánì yóò lẹ̀ mọ́. Ẹ̀tẹ̀ Námánì ẹni tó ṣiṣẹ́ fún Elisha jù ní Gèhásì. Obìnrin opó dádì ọmọbìnrin kan kò ní ọmọ láyé ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ẹ̀ opó ni ẹ jẹ́ kí ni ìwọ fẹ́? Elisha ṣe iṣẹ́ yìí àbí Gèhásì ṣe iṣẹ́ yìí débi wípé omi ń bọ́ láyé ó fi gbogbo ara ẹ̀ ṣe ṣùgbọ́n nígbà tí ẹ̀mí yìí máa sọ̀rọ̀ ó bá ojú kòkòrò wọlé lẹ́sẹ̀kẹsẹ̀ ayé rẹ̀ bàjẹ́
má jẹ́ kó bọ́ lọ́wọ́ mi o, ògo tí mo gbé wáyé. Má jẹ́ kó bọ́ lọ́wọ́ mi o, ògo tí mo gbé wáyé. Má jẹ́ kó bọ́ mọ́ mi lọ́wọ́, má jẹ́ kó bọ́ lọ́wọ́ mi, má jẹ́ kó bọ́ lọ́wọ́ mi o, ògo tí mo gbé wáyé. Àárọ̀ rẹ yóò dára, ọ̀sán rẹ yóò dára, alẹ́ rẹ yóò dára. Gíásì ṣòṣì lẹ́yìn Gíásì ó dẹ̀ fi ìbìnújẹ́ lọ. Wọ́n ní láti ìsinsìnyí lọ gbọ́ọ̀rọ̀ Olúwa kí ẹ̀dá mẹ́rin. Ìyẹn ni pé kí ni gbogbo ọjọ́ tó lò ní ọ̀dọ̀ mi, ọdún tí o lò ní ọ̀dọ̀ mi, àpárẹ́ lónìí. Yes. Àti irú ọmọ rẹ títí láé. Ẹ tún wá wo àwọn ọmọ tó tún lọ kó bá, àti irú ọmọ rẹ títí láé. Ó sì jáde kúrò níwájú rẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló dẹ́tẹ̀, ó jáde kúrò níwájú Èlíṣà ní adẹ́tẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó funfun gbòò. Miaduka the lamo sundaba dali kadalia. Àṣẹ jáde, jẹ́ kí n máa gbàdúrà. Wọ́n jẹ́ kí n tètè parí ọ̀rọ̀ yìí, kí n bẹ̀rẹ̀ sí gbàdúrà fún gbogbo ènìyàn. Torí nígbà tí mẹ́sẹ̀gì débì kan, ẹ̀mí Ọlọ́run fi yé mi bí èmi gan ṣe rin àrìnù nígbà kan rí. Bí mo ṣe ń sá eré káàkiri láì mọ̀ wípé nínú ìpè ni Ọlọ́run rán mi iṣẹ́ sí. Gbọ́ ìwọ tó ti ṣiṣẹ́ fún ọ̀gá tó ti ṣe iṣẹ́ débi pé kó pín ẹ lérè tó wá lọ ṣe mistake. Ẹ̀mí àfàkókò ẹni ṣòfò ni. Àdúrà rèé. Mo dúró gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run alààyè. Ìkẹ́dìdàyà atalọ́lọ́yè kọ́májí àbọ̀rọ̀ dákàtà dàlí fàṣúndàlíà. Lórúkọ Jésù. Ẹ̀mí àfàkókò ẹni ṣòfò kó jáde nínú iṣẹ́ rẹ̀. Ẹlòmíì ti ta ọjà ọdún 5 ọdún 6 wọ́n ṣẹ̀ wá ríran sí pé ọjà yẹn kó ló yẹ kó máa tà. Ẹlòmíì lọ sí àìsúnṣe ó lọ ṣe kọ́ọ̀sì tí ò yẹ kó ṣe tí kì í ṣe ti at the end of the day ó ṣe wá dá ìfà síbòmí. Ẹ̀mí yẹn ti fi ọ̀pọ̀lọpọ̀ àkókò ẹlòmíràn ṣòfò. Arábìnrin kan wá sí bí báyìí ó ti ní ọkọ fún 18 years. 18 years ló ti wà nílé ọkọ, kò gbọ́ pá kò gbọ́ po. Lójijì ni Olúwaṣẹ́ wá sọ wípé ẹni tó fẹ́ yẹ kì í ṣọkọ ẹ̀. 18 years complete 18 years 18 years yẹn màá ó yẹ kó ti dá ọmọ kó má bí ọmọ mọ́. Abraham àjẹ́ nínú orúkọ rẹ̀ ní ìpọ́njú wàhálà àti ìdààmú rẹ̀ sásì. Ní ọjọ́ tí a yí padà sí Abrahamu, ọjọ́ yẹn ni ìgbàlà wọlé ẹ̀. Ibi tí ẹ̀mí àfàkókò ẹni ṣòfò sá sí nínú ayé rẹ̀ tó sá jáde. Àṣẹ jáde ìkàdọ́dù ọlẹ́yìn kàjíkè sundavadalia. Àárọ̀ which is morning, ọ̀sán afternoon and your night ti ṣe àṣálẹ́. Lórúkọ Jésù kò ní mú ẹkún lọ́wọ́. Gbogbo ẹ̀yin tí ẹ fi ẹkún fún irúgbìn, lórúkọ Jésù ẹ fi ayọ̀ ká. Báyìí ni Olúwa wí ní first Sunday nínú oṣù May, lórúkọ ńlá ti Jésù ò ní wà kísà kẹ́yìn ayé rẹ. Mo sọ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run alààyè. Ìdèdè gbọ̀dọ̀ dálí adíkà gẹ́yẹ̀ mo sùtàfà dálí mo ṣẹ́ndẹ̀rù kedele àbá. Lórúkọ Jésù Kristi ẹ̀mí àgbé kó fi ayé rẹ sílẹ̀. Ọjọ́ orí rẹ gba ìtúsílẹ̀. Ògo fún Ọlọ́run lókè ọ̀run. Àlàáfíà.